Mo n tẹ̀síwájú lọ́nà ọ̀nà, mo ń gòkè sí lójoojúmọ́, mo ń gbàdúrà bí mo ti ń lọ. Olùwàjọ gbé mi sókè. Olùwàjọ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Apáta tó ga jù mí lọ. Olùwàjọ gbé mi sókè. Olùwàjọ gbé mi sókè. Fà mí lọ sí ibi gíga. Apáta tó ga jù mí lọ. Olùwàjọ gbé mi sókè. Adura fun itesiwaju. Adura fun itesiwaju. Ara mi ninu Oluwa, Olorun ti da wa daradara. Dida ti Olorun da wa ni igba ti a ba wa ni ipele kan, ani lati fi ipele yen sile, lati bo si ipele to kan, lati ni itesiwaju. Olorun o da wa ki a wa loju kan o, bi adagun omi. Ani lati tesiwaju ni igba ti awon omo Israeli ti won lo ninu irin ajo lati de ile leri, won wa ni ori oke Orebu, sugbon Olorun pa ni ase pe ki won fi ori oke Erebu sile, nitori pe won ti gbe nibe pipe to, won ni lati tesiwaju. A ori eyin ka ninu iwe Deuteronomy ori kini lati ese kini titi de ikejo. Ara mi ninu Oluwa, ani lati tesiwaju o. Fun wa lati tesiwaju, ani lati ke pe Olorun alaye, oba to ma mu emi ati re tesiwaju, ki a ma ba wa ni oju kan. Ani lati gbadura ki igbesi aye wa ko le tesiwaju, ki ise wa ko le tesiwaju, ki aye wa ki o le tesiwaju, ki gbogbo adawole wa ki o le tesiwaju, ki ise iranse wa ki o le tesiwaju. Ija setan lati gbadura nibikibi ti a ba wa, ani lati ke pe Olorun alaye, ohun nikan loba to le mu eni tesiwaju o. Ko si ona abaja eyi ti a le gba bi ko se ke a pe oruko Olorun alaye nipase oruko Jesu Kristi olugbara araye. Ije wo gbo mi ni wati akoko yi, o de fe ni tesiwaju ninu aye re, ninu ise re, lori adawole re. Igbo o ti fi aye re fun Jesu, akoko re o fun o lati fi aye re fun Jesu, lati gba Jesu gege bi Olorun ati olugbala re. Ti o ba ti se ipinu pe o fe fi aye re fun Jesu, mo fe je ki o fowo otun re le okun aya re, ki o si ma tete mi pe baba mo wa siwaju re loni. Jesu Oluwa, wa sinu aye mi, gba aye mi lati oni lo. Mo so digbo se fun satani, mo wonu ijoba imole lo ni oruko Jesu Kristi Oluwa wa. Amen. Mo ki wa ku orire o, nitori pe ati se ipinu ti o dara fun aye wa. Mo fẹ́ yẹ kí alanu wa kí a bẹ̀rẹ̀ sọ nítorọ̀ dáríjì ẹ̀ṣẹ̀, nípa Olúwa ẹ dáríjì mi, ní gbogbo ọ̀nà tí mo ti gbà dẹ́ṣẹ̀, Olúwa ẹ dáríjì mi, ní orúkọ Jésù, Olúwa ẹ dáríjì mi, Bàbá ẹ dáríjì mi, ní orúkọ Jésù, Olúwa mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, Olúwa ẹ bójú àánú wò mi, Bàbá ẹ ṣàánú fún mi, Olúwa ẹ ṣàánú fún mi, ní orúkọ Jésù, Olúwa ẹ ṣàánú fún mi, ayérayé ẹ ṣàánú fún mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa ìjà yín lógo. Nítorí ẹ̀yin lọ bá àwọn ọba. Olúwa Ọlọ́run àwọn Ọlọ́run adúgbò àfògo forúkọ láyín fún ìgbésí àwọn ènìyàn tí wọ́n ti fi ayé wọn fún Jésù lónìí. Olúwa ẹgbà àwọn Olúwa. Ní orúkọ Jésù. Olúwa ẹ dárí gbogbo àṣeyédé wọn jù wọ́n. Ní orúkọ Jésù.
Oluwe wo won ni awe mo ni oruko Jesu ibaptisti emi mo Oluwe fi bo aye won ni oruko Jesu Kristi Oluwa wa amen mo be ki alanu akabere si ni yan Olorun awon Olorun asiko ti to lati fi ope fun oba to pe yoba ti iye Oluwe ma se o arugbo to e se oba awon be se o oba awon ba Oluwa awon Oluwa Olorun awon Olorun o ya ma yin ma fi ogo foruko Olorun alaye oba to ju gbogbo oba lo o a ki yo wi pe e se Olorun eleda wa a ki yo wi pe e se o Olorun gbogbo aye a ki yo wi pe e se o a ki yo wi pe e se aye aye Olorun awon Olorun Olorun eleda wa a ki yo wi pe e se o Olorun gbogbo aye eniyan ibama yin Oluwa fun ore re lori awa omo eda ope iyan tola ni amuwa o baba eniyan ibama o eniyan ibama yin Oluwa fun ore re lori awa omo eda ope iyan tola ni amuwa o baba e se olore e se olore o e o gba satani laye lati ba aye wa je ju gbogbo re lo ju gbogbo re lo o ju gbogbo re lo yin ogo loye o baba ju gbogbo re lo aye raye ju gbogbo re lo ju gbogbo re lo yin ogo loye o bere si ni yan Oluwa Olorun awon Olorun oba to ju gbogbo oba lo o oba ti ope ati yin ye fun aye raye yin logo ogo ri foruko la yin ni oruko Jesu Kristi Oluwa wa ami eje ki asiwe ditan lorome ori kini ese kefa nigbata o ka ijowo wa iwe ditan lorome ori kini ese kefa Oluwa Olorun wa ba wa soro ni oke orebu pe e ti gbe ni ori oke yi fun igba pipe Olorun alaye n ba emi ati re soro o si fe je ka ni tesiwaju nítorí pé bí tí a wà yẹn a ti wà fún ìgbà tó pẹ́ a fẹ́ lọ sí pele gíga a fẹ́ lọ sí pele tó kàn ìjà ṣetọ́ láti gbàdúrà ó yẹ lanu akábẹ̀rẹ̀ sí ní fi ọpẹ́ fún Ọlọ́run ọba tó máa mú wa tẹ̀síwájú ó yẹ máa fi ọpẹ́ fún ó yẹ máa yìn lógo arúgbó ọjọ́ ẹ̀ máa ṣe o ọba àwọn ọbẹ̀ ṣe o Oluwa àwọn Oluwa ṣe o Ọlọ́run àwọn Ọlọ́run ṣe ọba tó pọ̀ nípa àti agbára ògo orí forúkọ láyé ní orúkọ Jésù Oluwa ṣe Oluwa ṣe Oluwa ṣe ní orúkọ Jésù Kristi Oluwa wa àmì ẹ jẹ́ kí alárakọ ìgbà Oluwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ tí mo mọ́mọ́ àti tí mo mọ́mọ́ Oluwa dáríjì mi ní orúkọ Jésù ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ o Oluwa dáríjì mi ní orúkọ Jésù Oluwa dáríjì mi ní orúkọ Jésù Kristi Oluwa wa àmì ẹ jẹ́ kí alárakọ Oluwa ẹ ṣàánú ayé mi ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà Oluwa ṣàánú ayé mi ẹ jẹ́ kí alanu akábẹ̀rẹ̀ sí ní tọrọ fún àánú Ọlọ́run alaye ní orúkọ Jésù àánú láyé wa nílò ní orúkọ Jésù Oluwa ṣàánú ní orúkọ Jésù Kristi Oluwa wa àmì ìjà ṣetán láti gbàdúrà wá pariwo tó sọ pé Oluwa gbogbo agbára àti ẹ̀mí tó ń dìtẹ̀síwájú mi lọ́wọ́ mú wọn kúrò lọ́nà mi ní orúkọ Jésù àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ o Oluwa gbogbo agbára àti ẹ̀mí tó ń dìtẹ̀síwájú mi lọ́wọ́ mú wọn kúrò lọ́nà fún mi ní orúkọ Jésù mú wọn kúrò lọ́nà mi Oluwa gbogbo agbára àti ẹ̀mí tó ń dìtẹ̀síwájú mi lọ́wọ́ mú wọn kúrò lọ́nà mi ní orúkọ Jésù ní orúkọ Jésù Kristi
Oluwa wa, mi so pe Oluwa, ran mi lowo lati fo gbogbo ajaga idiwo to wa lona itesiwaju mi ni oruko Jesu. Oluwa ran mi lowo lanu ko gbadura. Oluwa ran mi lowo lati fo gbogbo ajaga idiwo to wa lona itesiwaju mi ni oruko Jesu. Oluwa ran mi lowo lati fo gbogbo ajaga idiwo to wa lona ilosiwaju mi ati itesiwaju mi ni oruko Jesu, ni oruko Jesu Christi. Oluwa wa, mi so pe Oluwa gbogbo ide ati awon to de mi soju kan ba mi fo won danu ni oruko Jesu. Adura ni oruko Jesu, ni oruko Jesu. Mi mimo Oluwa gbogbo ide ati awon to de mi soju kan ba mi fo won danu ni oruko Jesu. Oluwa ba mi fo won danu gbogbo ide atawon to de mi soju kan. Oluwa ba mi fo won danu ni oruko Jesu. Oluwa ba mi fo won danu ni oruko Jesu Christi. Oluwa wa, mi so pe Oluwa mu mi kuro ni ibi ti mo wa, mu mi lo si ibi ti e fe je kin wa ki ogo mi le tan ni oruko Jesu. Adura ni oruko Jesu, ni oruko Jesu. Mi mimo Oluwa mu kuro nibi ti mo wa, mu mi lo si ibi te fe je kin wa ki ogo mi le tan ni oruko Jesu. Oluwa mu mi kuro nibi ti mo wa, mu mi lo si ibi te fe je kin wa ki ogo mi ko le tan ni oruko Jesu, ni oruko Jesu Christi. Oluwa wa, mi so pe Oluwa mo gba agbara lati tesiwaju nipa agbara yin ni oruko Jesu. Adura ni oruko Jesu, ni oruko Jesu. Mi mimo Oluwa mo gba agbara lati tesiwaju nipa agbara yin ni oruko Jesu. Oluwa mo gba agbara lati tesiwaju nipa agbara yin ni oruko Jesu. Oya mo gba agbara ni oruko Jesu, ni oruko Jesu Christi. Oluwa wa, mi so pe Oluwa fo gbogbo egun ijakule to n dite siwaju mi lowo ni oruko Jesu. Adura ni oruko Jesu, ni oruko Jesu. Mi mimo Oluwa fo gbogbo egun ijakule to n dite siwaju mi lowo ni oruko Jesu. Oluwa fo gbogbo egun ijakule to n dite siwaju mi lowo. Oluwa fo gbogbo egun ijakule to n dite siwaju mi lowo ni oruko Jesu Christi. Oluwa wa, mi so pe Oluwa gbogbo ko sese nu aye mi yi pada ko di sese nisisiyi ni oruko Jesu. Oluwa ni gbogbo ko sese nu aye mi ba mi yi pada ko sese nisisiyi ni oruko Jesu. Oluwa ba mi yi pada je ko sese ni oruko Jesu, ni oruko Jesu Christi. Oluwa wa, amen. So pe Oluwa gbogbo ipo aini ireti to ye aye mi ika si iyanu ko si yi itan mi pada si rere ni oruko Jesu. Adura ni oruko Jesu, ni oruko Jesu. Mi mimo Oluwa gbogbo ipo aini ireti to ye aye mi ka yi si iyanu ko si yi itan aye mi pada si rere ni oruko Jesu. Oluwa gbogbo ipo aini ireti to ye aye mi ka yi si iyanu ko si yi itan aye mi pada si rere ni oruko Jesu. Yi itan aye mi pada si rere ni oruko Jesu Christi. Oluwa wa, mi ijo seto lati gbadura to kẹyin ninu pele yi so pe Oluwa fi owo agbara re sun mi siwaju ni oruko Jesu. Adura ni oruko Jesu, ni oruko Jesu. Mi mimo Oluwa fi owo agbara re sun mi siwaju ni oruko Jesu. Oluwa fi owo agbara re sun mi siwaju ni oruko Jesu, ni oruko Jesu Christi. Oluwa wa, mi mo be ki alanaka bere si ni fi ope fun Olorun alaye nibi ki bi ti a ba wa
Oba to ti su emi ati re siwaju o ya ma fi ope fun o ya ma yin nitoro ti gba duro emi ati re o ya fi ope fun oluwa olorun alaye ni oruko jesu ni oruko jesu oluwa ma se o ni oruko jesu christi oluwa wa ami ni oruko jesu ni agbara je jesu baba wa ati olorun a fi ope fun oruko laye nitori ti e se o nitori ti anu yin duro lala ni oruko jesu o le be ke wa gbayin oba to ju gbogbo oba olopin keke wa gbayin arugbo ojo oluwa olorun gbani oba to nso gbogbo na gbogbo ogo ni foruko layin o oluwa olorun awon olorun e dari je seju oluwa oluwa boju anuwa omo re ni oruko jesu baba mi atolorun mi o ipele ti won wa yi ko te won olorun ninu anu yin ni oruko jesu oluwa mu won tesiwaju ni oruko jesu o ya ma tesiwaju ni oruko jesu o ni wa loju kan na mo ni oruko ti baba ni oruko to mo ni oruko te mo ni oruko jesu christi oluwa wa ami ogo ni fo oruko olorun ni okerun nitori pe ti gbadura ni oruko Jesu Kristi Oluwa wa. Amen.